ní wọlé tọ̀ wàhálà ò ní jẹ́ tèwà àlọ́ ò ní jẹ́ tèwà. lẹ́yìn bàbá àdáṣe wa lẹ́yìn ìgbà náà ní cultural entertainment gbogbo àwọn èèyàn lọ́dún àwọn èèyàn ló sì wọ́n bẹ̀rẹ̀ sí ní wọn di yó iyọ̀ lẹ́yìn ìgbà náà àjẹ́ ìjà àárọ̀ lẹ́yìn eléyìí ní gbogbo ètò nínú òkè pásítà wa yìí lọ́ba fìdí rẹ̀ mi síbi kan títí di ọdún tí ń bọ̀ lẹ́yìn ìgbà náà ọdún aago méje sí aago mẹ́sàn-án àbọ̀ lágbà ibi kankan lágbà lọ lẹ́yìn tí sọgbà ẹ̀kú a ò ní wára wá ti àṣẹ yọ ọ̀rọ̀ bu alọ́rọ̀ àṣẹ yọ ìyẹ wa kalẹ̀ ẹ̀sùn wájú ìwà fífa ẹ̀sùn lóbi igi ẹ̀wà béèrè ẹ̀yẹ sọ fún rúmọlẹ̀ nítorí ọba fẹ́ kọ́ ṣẹlẹ̀ sí ọ láti ọdún ìdílé tí ń bọ̀ ẹ̀dá ni kí rúmọlẹ̀ ó ṣe fún wa. Ifá ló di sísìnmi àsìn wálé ayé Ifá lẹ́ni wálé ayé ọ̀pọ̀ bí ẹni ìsìn wọn wá. Èèyàn tó sìn ẹ̀wá ọ̀pọ̀ bí ẹni ọ̀wá wòran wọn. Àwa mú ẹ̀mí ríjọ lọ́jà náà wọn ní eku. Níjọ́ tí gbọ́mọ eku tòró kì í bọ̀ wá. Ẹ wá wẹ̀ lírí nìkan bó ṣe rí òdòdó nínú wọn. Ìgbọ́mọ eku wẹ̀. Wọ́n lórí ni ìwé yìí ní àbámọ̀ ni. Ifá ló di sísìnmi àsìn wálé ayé Ifá lẹ́ni tó wálé ayé ọ̀pọ̀ bí ẹni ó sìn wọ́n wá èèyàn tó sìn wọ́n wá ọ̀pọ̀ bí ẹni ò wá wòran wọn. Àmọ́ jíjíjọ lọ́jà náà wọn mẹ́ja níjọ́ tí gbọ́n mẹ́ja tòró kì í bọ̀ wá. Ẹ wá wo jíjí nìkan bó ṣe rí rògbòrògbò nínú wọn. Ìgbọ́n mẹ́ja yòókù wẹ̀yìn wò wọ́n búburú sẹ́kún. Wọ́n lórí ní irú èyí ní àbámọ̀ ní Fátúnlódì sísìnmi àsìn wálé ayé Ifá lẹ́ni ọ wálé ayé ọ̀pọ̀ bí ẹni ó sìn ọ́ wá èèyàn tó sìn ọ́ wá ọ̀pọ̀ bí ẹni ọ̀ wá wòran wọn. Àwa mọ̀ kíjọ lọ́jà náà wọn ọmọ ẹyẹ níjọ́ tí gbọ́ ọmọ ẹyẹ tòró kì í bọ̀ wá. Ẹ wọ kí nìkan bó ṣe rí rògbòrògbò nínú wọn. Ìgbọ́ ọmọ ẹyẹ kú bẹ́ẹ̀ wọ́n kúkú sẹ́kún. Wọ́n lórí nínú èyí ni àbámọ̀ ni. Oh,
Elédùmarè. Mo ṣèbà fún gbogbo ọba aláyé pátá. Ìbáṣẹ. Mo ṣèbà fún gbogbo ẹ̀yin àràbà rábàtì o bẹ̀rẹ̀ látòrí olú ìṣẹ̀ṣe. Àràbà ti gbogbo àgbáyé. Ọgbọ́dọ̀tun Awóreni. Bàbá kára ayé yẹ ká kọ́rọ̀ ọ̀run o. Mo ṣèbà gbogbo àwọn tó ti ṣe tá à ń ṣe ká tó ṣe. Pàápàá jùlọ àràbà náà. Àràbà mọ́kànlá alẹ́ káwọ́rẹ́ jẹ́ mọ́ rẹ̀ o. Mo kí gbogbo abala aláyé ṣùgbọ́n mo wá kí ọba ilé ti Ifẹ̀ Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jálẹ̀. Kábíyèsí o. A ti di aláṣejù mọ́ mi gbóná. Kábíyèsí. Kí bàbá pẹ́ o. Àṣẹ. Bẹ́ẹ̀ náà ni mo fi òsìkò kí gbogbo àwọn ọba àṣòro fẹ́ o. Tí wọ́n di ìdí òòṣà kọ̀ọ̀kan mú. Ló jẹ́ pé wọ́n fetí sílẹ̀. Wọ́n gbọ́ nǹkan tí Ifá ń wí tí òòṣà òfin ní sọnù. Yọ́mọ̀jú wa ṣe o. Àṣẹ. Èyí tí à ń ṣe lénìí kí àwọn aláṣẹkù ni wọ́n bá wa ṣe o. Àṣẹ. Náà ló fi jẹ́ pé kọ́kọ́rọ́ gbogbo tá a fẹ́ ṣe lénìí Elédùmarè là kò lé lọ́wọ́. Bẹ́ẹ̀ni. Olè Elédùmarè náà lọ dá gbogbo àwọn mọ́lẹ̀ ìlòrán wa sílé ayé ìjíǹji wa ní o Elédùmarè kẹ dábọ̀ kẹ fi ìdúró kẹ jẹ́ kojú wa ṣe ni o. Àṣẹ. Gbogbo òrìn àjò tí gbogbo àwọn adarí ètò yìí rìn tí wọ́n fi débí ẹ má jẹ́ wọn kábàámọ̀. Àṣẹ. Àwọn adarí ètò náà ni àwọn olórí mọ́lẹ̀. Àwọn kan wọ́n ṣe díẹ̀ díẹ̀ báyìí. Wọ́n ní kẹ́ ẹ dákú kẹ́ ẹ dá o. Sọ pé ara ká ìlú ọjà ọjà sàṣàrà. Ọjà sàṣàrà ọjà náà dá ẹ̀ka ìlú ọjà sàṣàrà ọjà náà dá ẹ̀ka ìlú ọjà.
Táwa ló lé ẹjẹ́ ànáwó wa sókè pé mi ò ní sọnù. Èmi ò ní sọnù. Ká gbọ́ lọ́wọ́ rẹ̀ sókè o. Ẹ má ti kàkó. Àní sọnù. Àṣẹ. Ẹni tí wá wa kò lè rí wa o. Àṣẹ. Àní gbọ́wọ́ lọ́wọ́. Àṣẹ. Ayé ò lè lónà ẹbí náà dè wá. Àṣẹ. Ní wákàtí tí a sì wà yìí. Adúpẹ́ lọ́wọ́ àwọn àràbà lápapọ̀ fún nígbà tí a sì pàdé tán ọkọ̀ àràbà wa kọjá wọ́n àwọn àràbà ṣe kókó wọ́n ti pàtàkì akíyé o. Èyí tí àwa fẹ́ ṣe ládùúrà gbogbo wa lọ́kàn o tí kú bá kojú pẹ́ ẹni ipòwé mọ́ni ní o. Mo fẹ́ ká sọ fún wa dáadáa. A ṣe ìwúre yẹn bí ìṣẹ́jú méjì mi ò ní dáko èèyàn ṣùgbọ́n àwọn ajínigbé ajínipa wọ́n ti bí àràbà tí wọ́n fẹ́ pa kí sàràbà àgbáyé onímọ̀ wí o àràbà wa ní àwọn àràbà tí wọ́n fẹ́ pa adúgbò lọ́wọ́ fa pé òwò nílẹ̀ Ìbàdàn àti alága ìjọba àbílẹ̀ wọn tí gbogbo nǹkan fi ṣùgbọ́n tá a bá ló ti rò pé ìgbàgbé àwọn ò lè mọ̀ ìṣẹ́ tó mọ tí bẹ́ẹ̀nù àwọn onítọ̀hún àdúrà tá a ṣe fún àràbà ọ̀yá. tó mọ̀ kó wá aṣọdún tó fẹ́ kó rìn rẹ̀ ó gbẹ̀bọ̀dè dìde sí orí ẹsẹ̀ rẹ̀ kó wá bá mi di orí rẹ̀ mú kó wí tẹ̀lé mi orí mo wá bẹ́ẹ̀.
sójú orí ọmọ tètè nìran láti òní yìí lọ má ṣe gbẹbọdẹ má ṣe gbẹbọdẹ ó ṣí ilé ìyá mi ó ṣí ilé bàbá mi má ṣe gbẹbọdẹ. Orílẹ̀-èdè gbogbo ẹ̀sẹ̀ ẹ jẹ́ kí ó wà ní ìfarabalẹ̀ bí wọ́n ṣe ń wárí fún olórí aládé gbogbo bẹ́ẹ̀ ni olórí ayé rèé. Nítorí ẹni láti pàkéré tó níbẹ̀rọ̀ àgbàsíkà bẹ́ẹ̀ àwọn olùgbẹ̀lú ọlọ́gbọ́nà àti ọ̀dọ́là ọ̀rọ̀ lọ́kùn lọ́kùn lèmi lọ́kọ́tà pẹ́lọ́sù ọmọ ìgbà nìkú káàlù lòwò ìgbẹ̀gbẹ̀ ọmọ yọ jorí ìgbẹ̀gbẹ̀ ọmọ ẹ̀kọ́ ẹ̀jọ̀ gọ́mọ̀ tèmíyọ́lá àkọ́fẹ́ àpẹẹrẹ ọmọ ẹ̀kọ́ wọ̀ yọrí ẹ̀ máa yọrí sọ́wọ́ wà lásẹ̀ ẹ̀ máa yọrí sáyọ̀ ojú apá mi ọ̀tún ní àgbà wòròwòrò lóko ojú apá mi òsì ní àgbà wòròwòrò lóko àgbà wòròwòrò lóko tí ò ní àgbà wòròwòrò lóko ní ànẹ́jẹ àwòrán ọmọ olóòrè okòrò lónìí ó ti yẹ́ lónìí ó máa yẹ lọ́jọ́ àná.
ẹ̀dàmọ́ ìbọn ṣiṣẹ́ o. Ìbá ọkùnrin, ìbá obìnrin, ìbá olóòlù, ìbá jẹ́ẹ̀kì, ìbá gbogbo aláṣepọ̀ pátápátá o. Ìbá ná mọ́lẹ̀ ó ti dọ̀tún, ìbá ná mọ́lẹ̀ ó ti kùsùn, ìbá rè tó wà láàrin gbogbo irínwó lúlọlẹ̀ tó jẹ́ ọ̀sán lérínwó. Gbogbo àwọn tó ti dé kọjá ìbáṣẹ ìbá owó tó máa rè ìbáṣẹ ọba àná ọba òní ọba ọ̀la ọba títí ayé lọ́sọ́. Ọba aláwo ní ifá yìí Olódùmarè ọba tó fi ojú sọ́bọ̀ tó kó tó fi ṣara bí aṣọ. Ọba dúró lórúkọ tá a pé Olódùmarè. Mo kí gbogbo ará ọ̀rẹ́ ojúlùmọ̀ ọmọ kékeré àti àgbàlagbà akọ ìfúnpá lóòótọ́. Bí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà, ohun Olódùmarè ní Ifá. Ọ̀pọ̀lọpọ̀ ní òye, ohun Olódùmarè. Nítorí pé ọ̀rọ̀ la fi dá ilé. Gbogbo ẹ̀ ló ṣojú ọ̀rọ̀. Ẹ̀là lọ̀rọ̀. Babaláwo á ní Ifá má fi ire péré, má fi ibi péré, má fi òyìnbó bọ́. Torí pé ẹlẹ́rìí ìdí gbogbo ẹ̀ ṣojú ẹ̀. Àwọn aláṣekú ti ṣe ń ta ṣe yìí, wọ́n ti ṣe kọjá. Ó máa dé ọjọ́ kan tí gbogbo wa náà máa di aláṣekú. Torí bẹ̀bẹ̀ láyé, ìṣẹ́ni tó ṣe jìnnà. Mo kí Àràbà, Ànífà ọlọ́jà ń kú. Àwọn onírìṣà láti òwúrọ̀. Ìwọ ni Olódùmarè náà gẹ́gẹ́ bí àrólé Ọ̀rúnmìlà láti ilé ọ̀run oríṣiríṣi àtúnṣe wa ó ti dídè sí èyí láti bá ìwáṣẹ̀ ká ṣe bó ṣe yẹ ká ṣe kó wà lè rí bó ṣe máa rí. Ní rere la máa máa gbọ́wọ́ ara wa. Àìsàn gbogbo kò ní ṣe wá o.
gbà bí omi ó wá rọ gbogbo wa wípé ká fi ọkàn sí ọ̀dọ̀ Olódùmarè. Ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ ìṣẹ̀ṣe wa ní pé a ò mọ Olódùmarè, kò sí ẹsẹ̀ fá tàbá kìlọ̀ sọ́hún tá kìlọ̀ sọ́hún tá kìlọ̀ bọ̀ a yìí máa ṣe ìbá Olódùmarè ní. Ìgbà ò ní ń wọ́n ọmọ o, kò ní ń wá o. Lọ́dún yìí, àmọ́ tó ṣẹlẹ̀ lọ́dún tó ń lọ nígbà àwọn olóyìnbó ló ń pè ní kòrónà, àwọn ọmọ tó ń jẹ́ kòrónà, ó jáde nínú ẹsẹ̀ kan fún wa ní òkè ìtasẹ̀ yìí. Ọdún tó lọ náà gbogbo tó ṣẹlẹ̀ pátápátá òun náà ló jáde. Tí agbára Ọlọ́run Olódùmarè ogun òní kó wa lọ o. Ajínigbé ò ní gbé wa, ajínigbé ò ní gbọ́mọ wa, ajínigbé ò ní gbọ́kọ wa, ajínigbé ò ní gbáya wa, ajínigbé ò ní gbẹ̀bí wa. Àní rí nǹkan tí ebi pọ̀ lọ. Àṣírí ẹ̀kọ́ ohun tí ó dé ewé àṣírí wà ní gbogbo àdáwọ́lé wa a máa yọrí sí rere. Olódùmarè àyà ẹ̀wá yá bí. Mo fẹ́ kí gbogbo wa ká gbìyànjú ní ọdún tuntun yìí, torí nígbà kùtùkùtù òwúrọ̀ ibi tí ọdún tuntun ti máa ń bẹ̀rẹ̀ rèé. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, obì lórí àtẹ. Ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń tutù báyìí ní. Bí agbára Ọlọ́run Olódùmarè àti gbogbo onílẹ̀ pátápátá, ilẹ̀ ò ní kó lọ́mọ wa o. Lórúkọ gbogbo aláṣepù pátápátá, ire la máa wá ń wú ní òkè àgọ́kẹ̀lẹ̀ fún yìí. Ire ta wá wúlé nìyí. Nítorí pé ìdágìrì kan kì í dálájà lógún, ìdágìrì òkè táwa wà. Àní ṣìṣe, àní ṣìjẹ, àní ṣìwé, àní ṣìpọ̀, àní ṣìlẹ̀tẹ̀. Gbogbo ayé ò ní lù fún wájú. Olódùmarè ló ní ohun ẹ̀, ó dẹ̀ tún máa fọ ohun ẹ̀ lálẹ́. Ní agbára Ọlọ́run Olódùmarè àti gbogbo ẹ̀sìn lálẹ́ ẹlẹ́gàárọ̀ òjìire ní àárọ̀ ọ̀la tá a tún máa pàdé sí ìgbà rere. Mo ní ìgbàgbọ́ pẹ̀lú àṣẹ wípé ìrere ni ó máa bá dé, ìrọ̀rùn ló máa bá dé. Gbogbo ìran àbàtà òṣùpọ̀ àti tẹ̀rí ara òun ni wọ́n rí o. Bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ báyìí ló máa ń rọ̀ nílé wọn àti àgbàlá wọn. Tútù tútù nílé alákọ̀ o. Gbogbo ẹni tí ẹ̀jẹ̀ ń ṣàn lára ẹ̀, èmi á rí ti tèmi ṣe lọ́dún yìí. Àní màá rí ti tèmi ṣe lọ́dún yìí. Àìsàn tí ò gbóògùn ò ní dalé mi. Àìsàn lóde ò ní dalé mi. A ti ṣèpá lóde, àìsàn lóde ò ní dalé mi. Mi ò ní kú kú ọ̀wọ̀wọ̀. Sàrígbélé ayé ṣe kan rere. Ara ò ní ní mí o. Orí ìran ọ̀gẹ̀dẹ̀ òṣùpọ̀ àti bẹ̀rí. Ara ò ní ní
mi. Gbogbo àdáwọ́lé mi àjọrí sí rere. Ní ọdún yìí mo fẹ́ lọ gbogbo wa o. Ẹ̀jọ̀ ọ̀gbẹ̀tẹ́rẹ́ ní òkè tàṣẹ̀. Ibi mímọ́ ni o. Àbọ̀là ni o. Mo fẹ́ kí gbogbo. Ní Ọlọ́run Olódùmarè àti ẹ̀sìn dálẹ̀ lẹ́gà lóògìrè tó bá yín mú lọ ní àṣẹ. Nígbà kùtùkùtù òwúrọ̀ ojú ẹlẹ́pọ̀ lẹ́bọ́ ṣe ń fi o. Àgbẹ̀rẹ̀ ṣì wà igi tẹ́rẹ̀ òkè tàṣẹ̀. Ó fi lè kún wí. Ó fi lè já wí. Ó fi fún ẹ lọ́wọ́ ń wí o. Òṣìṣẹ́ wa ní kó fi fún ẹ. Kó fi fún ẹ. Kó fi fún ẹ. A máa fi fún yín ní ìsìn. Ẹ ní jìyà ayé o. Gbogbo tí mo wí àràárọ̀ mọ́ o. Ọ̀gbẹ̀tẹ́rẹ́ lókè tàṣẹ̀. mojú mo kẹ́ ẹ̀sùn lá mojú mo kẹ́ ẹ̀sùn gbẹ̀dẹ́ mojú mo kẹ́ ẹ̀sùn níní
mojúmukí amọ́nàṣẹ́ mojúmukí amọ́nàwọ́ mojúmukí amọ́nàrun mojúmukí amọ́nàṣẹ́ tààrà lọ́rẹ̀ débẹ̀ òmùsẹ́rẹ́ awolé àgbọ̀nìrìgún bí bá bá gbọ̀nìrìgún ọlọ́jà òrìgbòdo níjọ́ tí wọ́n jí tán forí balẹ̀ fúnfá ẹni bá forí balẹ̀ alógbó ẹni bá forí balẹ̀ alátọ́ ẹni bá forí balẹ̀ anáàlẹ́gbẹ̀rẹ̀ gbogbo abẹ́rẹ́ kí dojú ti mú ṣiṣẹ́ bí bá mú forí balẹ̀ kí oríire àwa forí balẹ̀ lónìí àwa òkú mọ́ ọmọ ara rẹ̀ tẹ̀ orí agbóke ìdúbà fún ẹlẹ́dàá àti aláṣẹ gbogbo ìbà Elédùmarè ọba àjíkí Òdùmarè ọba àjíkẹ́ ọ̀gẹ̀gẹ̀ ọba tí pélé ayégún òkìtìbìrì ọba tí pa ọjọ́ kúdà ọba àwọn ọba àlà funfun kò ọba títí ayé lọ gbére ìbà ilẹ̀ ọ̀tẹ̀ẹ̀tẹ̀ lágbó àtẹ̀rẹ̀ káyé àtẹ̀ẹ̀ká ẹni Olódùmarè ọ̀dẹ̀mùdẹ̀mù kẹta lẹ́nu mọ́fọ̀ ìbà ọ̀run òkè ìbà ọ̀run odò ìbà tí wáyé ọjọ́ ìbà tí wọ̀ oòrùn ìbà kùtùkùtù àwọ̀ òwúrọ̀ ìbà gágàrà àwọ̀ ọ̀sán gangan ìbà wúrìwúrì àwọ̀ òru àti òkùnkùn sóyún àwọ̀ ọ̀gànjọ́ ìbà afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ àwọ̀ òsàlú ayé ìbà ẹ̀fúùfù lẹ́gẹ́lẹ́gẹ́ àwọ̀ òsàlú ọ̀run ayé tó tó ajúbà rẹ àkámọ́ra ọmọ ẹlẹ́fùwẹ́ ayé alárẹ̀ ẹnìkan kò gbọ́dọ̀ gbé lérí kò gbọ́dọ̀ wọ́ kò gbọ́dọ̀ yẹ̀ ayé alárẹ̀ ìbẹ̀là wórí ìdólúwẹ̀ agbẹ́gilére ọ̀tọ̀ọ̀tọ̀ ènìyàn sọ̀rọ̀ igi láàfin ẹ̀wù ládó ẹni tí Èdùmàrè kọ́kọ́ pa ọjọ́ ọkú ẹ̀dà òun ọmọ olú orogbo ìbọ̀ Ọ̀rúnmìlà ẹlẹ́rìí ìpín igi dúdú àtẹ́wọ́ ọ̀rọ̀ ajẹkù mọ́pọ́n atórí ẹni tí ò sún ọ sí òdùdù tí gorí ìlémèrè kórí ìlémèrè ọmọ bá a sí fọ́ adóbájayé májàyà lolo asọ́dẹ̀lẹ̀ kúlàgbóró ọ̀pẹ̀ igi ràdà ọmọ onírẹ̀ ọmọ kìrìgbìjà nírẹ̀ ọmọ sátábì àbán ọmọ ìkànnà wọ́n tí ò jẹ́kùn ọ̀họ́ra nítorí bí abẹ ní í ṣe ará Adó Ẹ̀wí ará Èkìtì Ẹ̀fọ̀n ará Ọ̀tà gbẹngbẹng ará Àwọ̀ràn níbi ojúmọ́ eré tí wọ́n wá egungun Olúfẹ̀ tí Sámọ̀lù wo pàgó kò gbénetì kò lánetì ọ̀kẹ́kẹ́ tí dé irin ọ̀fọ̀n ọ̀sẹ̀sẹ̀ àṣẹ̀bí ẹ̀gà ìbà agbọ́nìrìgún ọlọ́jà òrìgbòdo ará Òkè Tasẹ̀ ará àdójúmọ́ eré tí wọ́n wá ìbà àwọn ìyanu òṣòrògà alágbègbè òṣù apanimọ́ àwọn ẹni tí Elédùmarè kópa yín lọ́wọ́ ìbà olùlógbò òde sàǹsàmójú ẹkùn fún àríwá ẹkùn tí dákòlòkòlò yíra ká ìbòrìṣà ńlá òṣèré ìgbò ikú ike ọ̀rọ̀ adábàjẹ̀gbẹ́ asámọ̀níkẹ́ agbára awúwo bí erin ọba pátápátá tí ń bá wọn gbóde nàdé ìbọ̀sán àwòrán alú olórí ìyá iyùn arẹwà obìnrin àwọn ẹ̀dẹ́ kí ó tó wẹ mọ́ ìbọn olúmọ̀sọ àìsọ̀nù ó sá kẹ́rẹ́kẹ́rẹ́ pẹ̀tẹ́ alúwẹ̀ lágbo àrùn ìdásíkòtò nígbà ògùndàmọ́yà ìbà ògùnyà kan bí ọgbẹ́ alákàlà owó onílé kágbọ́nkágbọ́n ọ̀run olómi nílé fẹ́ jẹ̀wẹ̀ ògúnro nílànà ọ̀là ìbèsù láàlú ológun òde láàróyè agọngọ lágọ alàmọ̀làmọ̀ bàtà ó fẹ́ bàtà kò jó lámọ̀lámọ̀ sékété péré sékété péré onílé ojúde ọkùnrin firifiri jágbe ọkùnrin firifiri dágbì ọkùnrin dẹ̀dẹ̀dẹ̀ bí ọ̀run ẹ̀bá ogo ó bẹ́lẹ́kùn níbi tí gbé sunkún ó máa sùn ju ẹlẹ́kùn lọ ẹlẹ́kùn somi láàróyè àṣẹ̀jẹ̀ ìbọn ọba ló ayé ògbólógún wìn oníwọ̀wọ̀ àdó àrọ̀mọlóògùn dànù ìbá alágẹmọ tẹ́rẹ́ kangẹ́ afàṣà wọlé ìbẹ̀lúkú aráàráyè asámọ́ní kórìkì ẹsẹ̀ ìbò olókun ìbò ọlọ́sà ìbò olúwẹ̀rí mọ̀gbọ́dọ̀ ìbá balù òdóró ìbálẹ̀ òjítí ìbò ọ̀nàbọ́nà wúre ìbá jẹ́ òkúkú nísọ̀ ọlámpò yèyé adé jẹ́ ẹni tí tẹ̀rùtọ̀ mọ́jú fojoojúmọ́ wá kiri ìbá wa kọ́dá ìbá wa ṣẹ̀dá ìbò olúwo márùn-ún ìbò ojúbọ̀nà mẹ́fà ìbá gbọ̀ngbọ̀n ọba nílé ifá ìbá súnlẹ̀pàwọ̀ ìkíjà ìbà erígi nílé Adó ìbà àràbà lótú Ifẹ̀ ìbà ẹ̀wà Ifẹ̀ mẹ́fà Ifẹ̀ ìbà olúlé àgbélù ìbà lọ́wọ́ oko ẹ̀rí márùn àgbẹ̀dẹ ọba òrìṣà olúwo ní bárakùn ọba òrìṣà o ìbà bàbá o ìbà yèyé o ìbà àbáríbá àdásọ ọmọ mi o ìbà àyàfi èyí tí mo bá dá sí o ní kóró máa ṣàìgbà. Ìbá gbà mí láàyè o kí o tún gbà mí láàyè kí o tún gbà mí lọ́rùn ìwé ní dédé o nígbà. Ẹ jẹ́ kí a jókòó. Látàrí àti jábọ̀ Ifá ọdún 2021 yìí fún bàbá wa kábíyèsí àwọn gbẹ́nàgbẹ́nà ti gbẹ́nà gbẹ́nugbẹ́nu náà ti gbẹ́ tiẹ̀. Àwọn bàbá wa ti fìmọ̀ ṣọ̀kan, wọ́n ti dáfá
ojú ti tàtẹ́ kẹ́ni tí fáwí kẹ́ni tí fárá gbọ́dọ̀ ṣe látọ̀dé títí dẹ̀ míì kí ni àwọn nǹkan tó jẹ́ bí èèwọ̀ àtàwọn nǹkan míì. ẹ ṣe. Lẹ́sọ̀lẹ́fẹ́ falẹ̀ di àgbà òfin tán bẹ́ẹ̀ dàgbà ní ara òwúrọ̀ o ìfalẹ̀ yẹrẹ ní orí odò tí ọ̀rùnmìlà ránṣẹ́ wa ètò jẹ́ ọ̀sẹ̀ lọ́wọ́ ọ̀tún àti ọ̀kànràn ní ọwọ́ òsì bàbá ìfàsọpẹ́rẹ láìkú orí fún yín orí fún gbogbo babaláwo àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ìfàjẹ́ tuntun ní ká ṣe ìfàjẹ́ ká sì gbọ́ ìkìlọ̀ tí Ọ̀rúnmìlà ṣe fún wa. Ìfàjẹ́ ogun tí jà ní Nàìjíríà pé ogun ló ṣẹ́ ní àṣẹ wọlé. Ìfàjẹ́ Nàìjíríà ó sì tòrò. Àwọn ìkìlọ̀ tí odò yìí kà fún wa ni pé kí ẹ̀yin bàbá wa kẹ́ bá lè sọ fún àwọn olóṣèlú pé wọ́n tọ ọmọ aráyé kí wọ́n pa ẹ̀tàn tì. Yòòjà yóò rójú lòdì kí o lè lò ó tòrò. Ìfàdé bàbá kí ẹ bá lè sọ fún gbogbo àwa orí adé pé wọn ò ṣètò tó ìṣẹ̀dálẹ̀ ìlú mọ́ tí ń ṣe wá lọ́jọ́ ogun tí ń jà wá tá a bá fi lọ òun ìfàlóhùn ó gbà wá kó lọ́wọ́ ajogun bí wọ̀nyí bí ọ̀rọ̀ wa yóò sì já sáyọ̀ gẹ́gẹ́ bí àwọn àgbààgbà wo bí wọ́n ṣe kì í nínú ẹsẹ̀ fáyìí ọ̀sẹ́nijó tó lọ́kànràn láyọ̀ ìfàkóso kó bá ọmọ Ìjẹ̀ṣà olùkú bí ó ti bẹ láàrin òsìrì ti bẹ láàrin ìpọ̀jú wọn ní kí sọ́kó bá ọmọ Ìjẹ̀ṣà olùkú wọn ní kórúbọ pé Ọ̀rúnmìlà tó bá ti ṣe òun tó bá ti fi lòun ìṣòro á lọ pé ìṣòro ti bẹ ní orílẹ̀-èdè wa ilẹ̀ Yorùbá àrùn ìgbàgbé tá a bá ti fi ọ̀rọ̀ wa lọ alálẹ̀ àti Ọ̀rúnmìlà àti àwọn irúnmọlẹ̀ pé ìṣòro yìí ó lọ ṣùgbọ́n bá ó pẹ́ bó rúbọ o ó sì gbé dùdù ó sì ṣe àdúrà rẹ̀ gbà o àrà sì jẹ́ ọ̀dẹ̀rẹ̀ ajé ní wùmí o sọkún bá ìwọlọ́mọ Ìjẹ̀ṣà eré gbogbo ní wùmí o wọlé sọkún bá ìwọlọ́mọ Ìjẹ̀ṣà pé eré tí wù wá àwọ̀lé wa ẹgbẹ́ ti sí lọ nílẹ̀ Yorùbá lótùfẹ̀ yìí àti Nàìjíríà lápapọ̀ pé yóò wọlé falọ́kàn owó sì balẹ̀ wọ́n ní kí a ṣètò tó Ifá ní àwa tí a wà ní Nàìjíríà àti àwọn olóṣèlú wa Ifá sọ pé àwọn kankan ń ṣẹlẹ̀ tó jẹ́ pé lọ́dọ̀ ọwọ́ àwọn aṣáájú wa ní tí ń wá nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló dàbí ẹni báwo olóṣèlú ti ń dàrú mọ́ ọkọ àti ìyàwó lọ́wọ́ tí nǹkan ò dùn mọ́. Ifá sọ pé kí a sọ fún wa pé òun fi jẹ́jẹ́ ṣe kí àwa bá jọkùnrin ká fi ìfẹ́ bá aya wa lò àwọn obìnrin kí wọ́n fi ìfẹ́ bá ọkọ wọn lò. Ifá sọ pé ọ̀rọ̀ jẹkújẹ ó sì ti pọ̀ jù lòjà yóò rójú lòjà yóò tòrò gẹ́gẹ́ bí ọ̀sẹ̀ àti ọ̀kànràn tí ó ṣe wí tọ̀sẹ́nijó tọ́lọ̀kànràn láyọ̀ adébáfo olùdíje òkòkò tí wọ́n bí níwì lọ́jẹ̀ ní jẹun lóró kiri Ifá sọ pé àwọn aṣáájú wa ń jẹjẹkújẹ wọ́n sì gbayé jẹ́ bàbá tẹ́ bá lè wí fún wọn.
pé iṣẹ́ tí aráàlú rán wọn tàbí tí wọ́n ṣèlérí ní kí wọ́n ṣe tí a bá fẹ́ ká yí orójú kó lè ló tòrò kìlọ̀ ọ̀la àwọn ọ̀rúnmọlẹ̀ tí wọ́n ti sọ̀kalẹ̀ sí òtúfẹ̀ tó kárí ayé yìí kó lè bá àwọn tẹ̀síwájú sí i. Fásọfọ́lá yóò máa tẹ̀síwájú. Ẹ̀mí ọláwùkùn. Bàbá nípa ni kí a sọ fún wa pé Àgàbàgebè irọ́ pípa ìwà tí ò dáa ó ń pọ̀. Ṣùgbọ́n ká pé pé àwọn alálẹ̀ á ṣètùtù gẹ́gẹ́ bí ó ti yẹ kí wọ́n ṣe é kí ìgbà yìí ó lè bá àlójú. Ifá ní odidi ńlá kan bàbá lẹ́fì bọ Ifá àgbáyé kí Nàìjíríà ò ní bá àlójú o. Ńlá lẹ́fì bọ Ifá àgbáyé kí Nàìjíríà ò ní bá àlójú kó lè bá tó. Ifá ní yóò dá yóò dùn. Ọ̀sẹ̀ òun ọ̀kànràn wọ́n ní sẹ́ràn mo lẹ́ni tí mo ń jẹ́wọ́ fún adébáfọ́ aláya mẹ́ẹ̀ẹ́dínlógún yọ tí wọ́n ń gbé ìbànújẹ́ láàrin ara wọn. Ifá sọ pé àwọn akáǹ gbé Nàìjíríà gbé ayé ẹ̀gbin là ń gbé. Ifá ló mú ọ̀rá ìgbà padà fún wa pé èkó ṣe dára yóò tẹ̀síwájú. Ifá kí yí bàbá Ifá lẹ́lẹ̀ yí ogun. Ifá ní kẹ̀sì máa tẹ̀síwájú pé ẹ̀sìn tó ń máa ṣe lè lọ́pọ̀ bí àwọn bàbá ti ṣe lọ. Ifá ní kìlọ̀ kẹ́bá ní sọ fáwọn aṣáájú wa pé wọ́n parọ́ ẹgbẹ́ kan irúnmọlẹ̀ tá à ń ṣe. Ifá lọ́jọ́ ìyá sì ń bọ̀. Ṣùgbọ́n àwọn tó bá yẹ kẹ́ bá rí kẹ́ ṣe ẹ̀ bá lè wí fún wọn. Torí jọ ẹ̀sìn àti ìyá wọn bá dé lè ṣe ẹni tí ó gbà wọ́n lẹ̀ o. Ìlàgbọ́n mẹ́rin ẹ̀kọ́ sí. Ẹ má yà lóyún àti ìṣẹ́ àkọ́kọ́ òjò tó fáwé ìwọ ti sọ ó tún kù ọ̀wá ìta orí ìlàkúrà wọn. Kábíyèsí ohun tó ṣẹlẹ̀ lóòtú lágbára kò ṣẹlẹ̀ lóòtú Ifẹ̀. Gbogbo àwọn ẹni fẹ́ ń wò yìí ẹ̀kàn rí pé wọ́n rẹ̀ ní wọ́n sunkún sínú. Orí ìtú ìjọba ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ ní ọdún Ifá àgbáyé. Ó jẹ́ pé ó gba omijé lójú ìlú. Àṣẹ. Ìbànújẹ́ ò ní jẹ́ tiwa. Àṣẹ. Nígbà Ọlọ́run Olódùmarè. Ó kí wa pé a kó ọdún ọkú ìyìnbó. Ẹ̀mí wa ṣe púpọ̀ ẹ̀. Àṣẹ. Mo bẹ̀ wá, mo bẹ̀rẹ̀ wá lórúkọ Ọlọ́run Olódùmarè. Pé gbogbo wa kí a jọ nítorí tọ́lọ́run àti ẹ̀sìn ìdálẹ̀ tí gbogbo wa kí a máa dùnnú kí a má bànújẹ́ nítorí pé gbogbo nǹkan ló yí Olódùmarè àwọn náà á lè gbé ìgbésẹ̀. Ẹ má mi kọ̀ gbogbo tá à ń ṣe kò ń ṣe bá a ṣe fúnra wa ara gbé ohun ní ilé ayé gbé ni bá a ṣe ń sùn òun là ń rà là ń tà ara gbé láyé o ẹni tí ò bá ara lé ayé gbé ilé ayé gbé o ibi tá a ti rà tá a ti ń tà ní agbára Ọlọ́run Olódùmarè àti ẹ̀sìn ìdálẹ̀ ní káàrọ̀ òjìlé.
mo wá fẹ́ rọ̀ wá àwa gbogbo wa náà lọ́rọ̀ gbogbo wa lọ́rọ̀ kàn àìní eléyìí àti fi dẹ́rù bọ́ lọ́rọ̀ ni òbí kan náà kàn án ibì kan náà ti jáde wá ṣùgbọ́n ẹ jẹ́ ká fà wọ́n lé àwọn alálẹ̀ lọ́wọ́ tí ọmọ ọrùn mọ́lẹ̀ tó máa bí wọ́n bí wọ́n ẹ̀jọ̀ nítorí tọ́lọ́wọ́ kẹ́ máa dunnú kẹ́ máa yọ̀ àyọ̀pẹ́ pọ̀ ìpàṣẹ wa jẹ́ àwọn alálẹ̀ àpàṣẹ ìyẹn. Àdúrà làwọn gbà kí ọ̀nà wa kó bá lè lọ dáadáa ní a ò fẹ́ kẹ́nikẹ́ni tó bá ṣe wa jẹ́ Ọlọ́run ló yóò ti wá o. Mo fẹ́ kẹ́ ẹ fọkàn balẹ̀ obìnrin orúkọ Ọlọ́run Olódùmarè àti ohun tó so wá pọ̀. Àgbà a máa ṣe bí àgbà náà ni ilé àbí o. Òyìnbó tó ń di orílẹ̀ àbí. Àtọ́mẹ̀bọ̀ àbí. Ọmọlẹ̀ àbí ìfata wa ṣòro ẹ̀ náà àbí ẹ fi dá ẹ lójú pé ẹ̀jẹ̀ ní ká fọkànbalẹ̀ àwa lè máa bá ẹ̀yin la máa rí lọ́dọ̀ ẹ má jẹ́ kí ẹ̀yẹ kó dínà òòrùn tá a máa ń ṣe lọ́dọọdún. Aṣọ́dúnmọ́dún àmì àwọ̀ aṣọ́dúnmọ́dún. Àṣẹ. Ṣòro láwọ̀ aṣọ́dúnmọ́dún. Ọdún àmà àdùnfún. Àṣẹ. Ìfọkànbalẹ̀. Lórúkọ Ọlọ́run Olódùmarè fi ọkàn balẹ̀. Ti wà tipẹ́tipẹ́ gbogbo òwe mímọ́ pátápátá ló wà. Àwọn aláṣẹ máa ń béèrè abéèrè ọ̀nà kì í ṣe ọ̀nà. Nígbà ìlànà ìbéèrè ọ̀nà rèé mo wá rọ gbogbo wa ká fọkàn balẹ̀ ká wà ní mímọ́ tó bá yẹ ká ṣe mo lè mọ̀ pé tó jáde nínú ọ̀sẹ̀ ọ̀kan ó máa pọ̀ jù báyìí lọ. Àwọn àràbá kan yan lélẹ́rì ìfẹ́ ni nǹkan kíkọ tó bá kàn wá ẹ jẹ́ ká mú lò Ọlọ́run Olódùmarè àti ti gbogbo wa o. Àṣẹ. Bá a fi ṣe tó péjú ṣọdún Ọlọ́run Olódùmarè àti ìsìdálẹ̀ ní káàárọ̀ òjìlé àtijọ́ péjú ṣe ẹ̀mí. Àṣẹ. Ẹ má mi kàn. Ẹ má mi kàn rárá o. Jẹ́ kí láìpẹ́ ọjọ́ bá tún ṣe ṣọdún fátọ́ká jókòó mo máa fi kọ́ àràbà Ìbàdàn.
ẹ̀yin máa fi kọ́ lọ́rùn kẹ́ ṣètò yẹn kẹ́ àtàràbà àgbáyé kẹjọ ṣiṣẹ́ pọ̀ ẹ̀yin máa fi kọ́ lọ́rùn o kẹ́ jẹ́ ká tètè ìjókòó wa yẹn ó ní tó máa bí nǹkan rẹ̀ ló máa bí ìlọsíwájú ìṣẹ̀ṣin náà ní àjùwàṣe kí gbogbo wa àpò ọdún àpò ìdùn ẹ̀mí wa ṣe pọ̀ àbọ̀rọ̀ àpọ̀ yìí o.